káàbọ̀ sí abala fun fact gbogbo ẹ̀ lólùfẹ́ mi mọ̀ níbikíbi tí ẹ bá ti wù yálà lórí ìtàkùn ẹ̀ńdà ni ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èmi ọmọ yín náà ni ọ̀rẹ́ tí ẹ̀yin fáńgẹ̀ tí ò kàn mọ̀ Bolanle Oni Story. Lórí ètò tèmi mo fẹ́ sọ̀rọ̀ nípa ìwúlò àròdàn àti pàtàkì rẹ̀ ní àwùjọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tí wọ́n bá ti ní kẹ́ lọ gba àròdàn wá lọ́dọ̀ ìyá Bísí àbí ìyá Tọ́pẹ́ àbí ìyá ní ẹjọba ànáwó yìí sókè ní ilé apọ̀jà burata. Ó pẹ́ tí mo tó mọ̀ pé ewé jókòó jẹ́ ni wọ́n ti ń pe àròdàn àbí ọmọ́tò yìí kò gbọ́n. Oríṣiríṣi ọ̀nà ni a máa ń gbà lo àròdàn ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí mo tó sọ nípa oríṣiríṣi ọ̀nà tí à ń gbà lo àròdàn ní ilẹ̀ Yorùbá, kí ni àròdàn gan? Àròdàn jẹ́ àrokò tí a máa ń pa fún ènìyàn tí ó bá ń ṣe wàhálà àbí tí wọ́n fẹ́ jẹ́ kó kúrò ní àyíká wọn. Ọ̀nà méjì dẹ̀ la máa ń gbà lo àròdàn. Ọ̀nà àkọ́kọ́ wá ní tí ọmọ yìí bá ń ṣe wàhálà kó lọ gba àròdàn wá. Ọ̀nà kejì ni wípé tí ènìyàn bá fẹ́ sọ ọ̀rọ̀ àṣírí àbí tó fẹ́ ṣe ohun àṣírí tí wọ́n fẹ́ jẹ́ kí ènìyàn rí, wọ́n á wá ní kó lọ gba àròdàn wá, torí pé wọ́n mọ̀ pé ìgbà tó bá fẹ́ lọ fi gba àròdàn yẹn, àròdàn jẹ́ bí òfo, torí kò sí kankan tó ń pè ní àròdàn, àrokò ní lásán. Wọ́n ti mọ̀ pé tó dé padà àwọn á ti ṣe ohun àṣírí yẹn tí àwọn fẹ́ ṣe. Kí wá ní ìwúlò àròdàn ní àwùjọ àwọn ilẹ̀ Yorùbá? Yorùbá bọ̀ wọ́n sọ wípé ojú kan ní bímọ, igba ojú ló ń tọ́. Àmọ́ ayé ìsìn ó ti di ojú kan tó bímọ lójú kan ló ń tọ́. Olùkọ́ gan gbọ́dọ̀ ná mọ́mọ́ tólùkọ́ yóò bá fẹ́ súnmọ́ àgọ́ ọlọ́pàá. Ní ayé àtijọ́ àwọn Yorùbá gbàgbọ́ wípé gbogbo àwọn ènìyàn tó wà láwùjọ ló ní ipá láti kó ní ayé ọmọ. Èyí sì pé tí ọmọ bá ń hùwà tí ó kù díẹ̀ káàtó àbí ó ń hùwà ìbàjẹ́, àwọn ènìyàn tó wà lágbègbè àyíká ọmọ náà wọ́n lè bá ọmọ náà wí, kó tó wá fi sọ wípé àgbà ò kí ń wà lọ́jà kó rí ọmọdé wọ́. Èyí ni wọ́n máa fi wọ́n lu àròdàn. Tó bá tiẹ̀ fẹ́ lu àròdàn yẹn fọ́mọ yẹn gan, kò nílò láti sọ fún wọn pé mò ń rọ́mọ mi bọ̀ lọ́la o, màá pàròdàn fún pé kó wá gba àròdàn lọ́wọ́ yín o. Bó bá ti lọ sọ fọ́mọ yẹn pé ó yá lọ bá ìyá Bísí lọ gba àròdàn wá, tí ó bá ti dọ́dọ̀ ìyá Bísí tí ìyá Bísí sọ ìyá ẹ̀rọ kó wá gba àròdàn wá, jókòó. Wọ́n ti mọ̀ pé ìyá ẹ̀ ò fẹ́ jẹ́ kó wà láyìíká òun ní ewé jókòó jẹ́. Èyí jẹ́ kí a máa bá ara wa tọ́ ọmọ ara wa. Kan lára àwọn pàtàkì àròdàn ní àwùjọ ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ jọ̀ọ́ bá mi tẹ̀ sí orí àtẹ̀jíṣẹ́ oríṣiríṣi àwọn pàtàkì àròdàn ní ilẹ̀ Yorùbá. Ètò náà wà ní jù báyìí torí kí ni ṣókí ni ọbẹ̀ oge. Mo lérò pé ẹ ti kọ́ gbọ́nmọ́gbọ́n ní orí ètò tèmi, ẹ dẹ̀ ti kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀. Orúkọ tèmi ò yípadà, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ntẹ́ yín, àyànfẹ́ yín, Bolanle Oni Story. Ọmọ Akínsọ́lá ní òde ìlú Èkó. Wọ́n á fi àsìkò yìí kí gbogbo olólùfẹ́ mi mọ̀ pé ó dàbọ̀.